C'est qui you see tout? Et le pia dini à la wada. Ibere wolo sopo fè bimi loju gogwa ye. Benny. Oya bimi bayi. Mo setan la ti don non. Ba wolo se mo pe woli la baba yin. Baba wa ki mugo. Ok. Baba wa ki ya tatu sara. Baba wa ki ba teyan je. Baba wa ki fi nkan mokun re wa agbara ye kiri. Ben. Baba wa ki se wona wona. Ok. Baba wa ki se pe fomo lomo. Ok. Baba wa ki ko igbaju boke o bi iwo se ki you see tu mo ri daru mo ni da fun ese were ni e o ti e da ba on o mu mi ranti awon omo ijo re save your soul gbogbo won patapata lo ti ni number mi lowo ti won bere si ni pe mi ti won se pe fun mi ok ni ti le n tolohun mi o se pe temi pada o tori wi pe won re ni fi jo ki lo wi ama omo ina la ran si na ben se ki you see too elepe adini oni wona wona wa ba mi ro epe ra bande kabiti rabata le awon omo ijo re lori pada ok action wa were ni gbogbo yin eyin were iwo o se pe fun yin ni ori yin bu ni abes ori yin daru ni la toke to bi jele ko ni ja fun gbogbo wo abori yin daru ni mo to ba wa ja were ton si ere ton si wi ko le ni e ni kure gbogbo yin e ni kure o ti to bayen ok ma fi epe pa won bayi eyi to se yen aro mo e ba wa ma click like eyi ya wa eyi baba wa e click like ke de ma ba wa share program yi e don tori olohun afolohun be yi dandan ni won like e won tun share e ko le lo ba won ebi re to ti fi epe baye won je duro na se ki you je kemi no bi oni bere kan loju gbogbo aye bayi ti won na ba ku pelu gbogbo radarada to nse yi awon wo ni ki won sin o ah mo ni ola ma je ku bayi ye bismillah e ma binu e fi mi lo gbara wala wo awon lawo ni ko sin mi ah o ti da ba hun gbogbo aye ti gbo awon alawo na ni won si o iku mi fe to ma to ku laipe ibere kan to re se ki you to ba wa pe lawon ti e ki lo like ju lati ma se ma wa pe lawon te mi bayi mama mugbo wi mama mugbo mi bayi mama mugbo pare mama mugbo lo confirm ni mo so fun ti awon olopa ba fe wa ko yin nibi te ti mugbo ti won ba wa bayi wo se ki you see tu nibe nje o boju mo won bi wore ko se to bi ba bayere ko se to bi ba bayere to ko se to bi ba bayere ko se to bi ba bayere ah o bo finally afo mo ta